ìpínsẹ́ mi wọ́n ti pín ṣáájú káyé ó tó bẹ̀rẹ̀, ìpínsẹ́ rẹ wọ́n ti pín ṣáájú káyé ó tó bẹ̀rẹ̀. Ìtọ́wá jẹ́sẹ̀ tèmi wọn ò ní gbà kẹ́lómi ò débẹ̀, tọ́jẹ́ póró tiẹ̀ wọn ò ní gbà kẹ́lómi ò débẹ̀. Inú oníwèé òwe yẹn wá ń sọ wípé ọkọjá ló kó ọ̀lẹ, ọkọjá lọ́gbà àjàrà, ẹ̀kún ti kún gbogbo ẹ̀, ògiri rẹ̀ ti ya lulẹ̀ nítorí pọ̀ lẹ́ni. Lolúwa wá sọ fáwọn ọmọ ẹ̀yìn ẹ gbàdúrà, alágbàṣe ò tó nǹkan. Ó wá ní ẹ gbàdúrà sí Olúwa ìkórè kó rán alágbàṣe sí oko rẹ̀. Bí Ọlọ́run sì máa rán àwọn alágbèsè pé yóò lọ pè wọ́n nínú ọjà. Wo ó ti gbọ́ tán sọ pọ́jà láyé inú kìràkìtà àlà àlù àjẹ àmú ló kálukú ń bá káàkiri ẹ̀. Àwọn tí pínsẹ́ wọn wà lóko, tí pínsẹ́ wọn wà ní ọgbà àjàrà, bàbá wà lọ bá wọn yóò wá pè wọ́n. Ìgbà tí ó sì pè wọ́n yẹn ọwọ́ rẹ̀ lọ wà, ó pa àwọn kan ní kùtùkùtù, ó pa àwọn kan ní ìyálẹ̀ta, ó pa àwọn kan ní ọ̀sán, ní ọjọ́ kan rí, ó pa àwọn kan ní ọ̀sán, ó wá pa àwọn kan ní àṣálẹ́ nígbà tó kù díẹ̀ pẹ́sẹ́pẹ́sẹ́ ọjọ́ ayé wọn fẹ́ tán pé kí wọ́n máa kọ́rọ̀ wọn jà sí rárá fẹ́ àwa pè wọ́n.